frontier of truth and at the heart of the people. This is Yewa Frontier, 102.9 FM News. Good evening. This is News at 5 on Yewa Frontier 102.9 FM. I am Temi Tokwe Babarinde. Here are the top stories. Labour leaders demand review of 70,000 naira minimum wage. Accord Party demands EFCC chairman's resignation. Saudi Arabia, Turkey, Pakistan sign trilateral defense pact. The news shortly. Now the news in full. Labour leaders have raised concerns over the worsening economic conditions facing workers, saying rising inflation and the cost of living has significantly eroded the value of their earnings. The Labour leaders spoke today at the Nigerian Rights of Workers Summit 2026 in Birni Kebbi, Kebbi State, organized to commemorate 88 years of workers' organization and trade unionism in the country. The summit themed the right of workers, decent work and a just economy for Nigeria, brought together labor leaders, government officials, workers, employers, civil society organizations, and representatives of the National Industrial Court to deliberate on the state of workers' rights and welfare. Participants examined issues surrounding workers' remuneration across the 32 states, local government, and the private sector, with concerns raised over inflation, rising living costs, workplace safety, discrimination, job insecurity, and protection of casual and other non-traditional workers. Speaking on behalf of the President of the Nigerian Labour Congress, Joe Ajaero, the NLC Deputy President, Adewale Adeyanju, popularly known as Amba, identified the national minimum wage as one of the major challenges confronting Nigerian workers. The National Youth Service Corps has disowned a viral notice claiming that a special window for corps members' deployment was open. The scheme today flagged the notice on its verified X as fake. The fraudulent notice, styled as an urgent notice NYSC redeployment, was addressed to parents, guardians, and claimed that the redeployment window was now open because of issues of national security, health, and state of nation. It urged corps members with genuine grounds to apply on time to ensure their safety, proper placement, and timely completion of service. Operatives of the Edo State Police Command have rescued 4 victims abducted by suspected kidnappers along the Lagos-Benin Expressway. The victims were rescued by the police in collaboration with members of the Vigilante Group of Nigeria, local hunters, and other sister security agents. The command spokesperson, Eno Ekodem, in a statement said the police received information that armed men, numbering about 3 and dressed in the vigilante uniforms, had blocked the Ubogon axis along the Lagos-Benin Expressway with logs of wood and leaves, attacked motorists, and abducted some occupants into the forest. She said upon receipt of the report, the Divisional Police Officer Okada Division immediately mobilized a combined team of police operatives, including vigilante, local hunters, and other security partners to the scene. You're listening to News at 5 on Yewa Frontier 102.9 FM. Still to come. Saudi Arabia, Turkey, Pakistan signed trilateral defense pact. Please join us again. The political season is here again. In accordance with the 2027 INEC election timetable, campaigns for the Presidential and National Assembly elections begin on 19th August 2026, while the Governorship and State Assembly campaigns commence on the 9th of September 2026. Are you a political party or an aspirant seeking to reach thousands of voters across Yewa and beyond? Then Yewa Frontier 102.9 FM is your trusted media partner. Advertise with us through political jingles, rally coverage, news mentions, program appearances, interviews, sponsored political features, and lots more. For bookings and inquiries, call 0911 000 0118, 0911 000 0118. Yewa Frontier 102.9 FM, the voice of Yewa.
You're welcome back. You're still listening to the news at 5 on Yewa Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incidents in your area, send a message or call 0911 0000 140. And now, the rest of the news. The Accord Party has called for the immediate resignation of the chairman of the Economic and Financial Crimes Commission (EFCC), Olaurunniyì, following the controversy surrounding the freezing of Osun State government accounts. The party made the demand today at a press conference in Abuja, where Accord National Chairman Chief Maxwell Ngudem said the president's intervention was timely and necessary to safeguard democratic institutions. According to him, the party has lost confidence in the leadership of the EFCC, alleging that the commission acted in a partisan manner ahead of the August 15 governorship election in Osun State. Ngudem argued that Olaurunniyì should resign for allegedly bringing the anti-corruption agency into disrepute. He added that if the EFCC chairman fails to step down, President Tinubu should remove him from office to restore public confidence in the commission. His Royal Majesty Are Oladotun Hassan has criticized the decision of the Economic and Financial Crimes Commission (EFCC) freezing the account of the Osun State government, describing the action as an improper one. While speaking on Rural Ojo, a program on Yewa Frontier 102.9 FM, he argued that the anti-graft agency should first obtain a court order before taking such a step. In his word, Are Hassan said the EFCC ought to conduct a thorough investigation before freezing any government account, saying the move could disrupt governance in the state, while also describing the Commission's action as an attempt to sabotage the Osun State government. However, he expressed confidence in President Bola Tinubu's democratic leadership and urged that due process be followed in handling the matter. On the foreign scene, the Saudi Crown Prince, Turkish President, and Pakistani Prime Minister have signed a joint defense agreement in Mecca, stating that any armed attack against any one of the three states shall be regarded as an attack against them all. The pact creates a new regional security architecture that binds three of the world's largest Muslim-majority countries. According to Saudi Arabia's Deputy Minister for Public Diplomacy, Riyad Krimli, the newly formed defense pact between Saudi Arabia, Pakistan, and Turkey is not intended to create a military axis or sectarian bloc. The senior diplomat stressed that the alliance focuses entirely on regional stability and the modern development of defense technology. In the world of sport, Rangers International and Rivers United have been drawn against their opponents for the first qualifying round of the 2026-27 CAF Champions League. Rangers will face AS Sobimap of Benin Republic, while Rivers United have been drawn against Ivorian side San Pedro. Rangers, who won the Nigerian Premier League title last season, will host AS Sobimap in the first leg at the Remo Star Stadium in Ikenne before travelling for the return fixture. Rivers United, meanwhile, will begin their campaign away from home against San Pedro before hosting the Ivorian side in the return leg. With the sport news, we end today's edition of News at 5 on Yewa Frontier 102.9 FM. But before we go, a reminder of our top stories. Labour leaders have raised concerns over the worsening economic conditions facing workers, saying rising inflation and the cost of living have significantly eroded the value of their earnings. We also informed you that the Accord Party has called for the immediate resignation of the chairman of the Economic and Financial Crimes Commission (EFCC), Olaurunniyì, following the controversy surrounding the freezing of Osun State government accounts. And on the foreign scene, we told you that the Saudi Crown Prince, Turkish President, and Pakistani Prime Minister have signed a joint defense agreement in Mecca, stating that any armed attack against any one of them shall be regarded as an attack against them all. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Yewa Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Yewa Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, send a message or call 0911 0000 140. And that's the news at 5 on Yewa Frontier 102.9 FM.
as edited by Peter Olaniyan. My name is Temitope Babarande. Thanks for listening and good evening. Àkọ́tún ìròyìn rèé láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM. Mo kí yín ẹ kú dédé àsìkò yìí ẹ sì kú ọjọ́rò. Àkójọpọ̀ ìròyìn rèé láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM. Olúwaṣeun Ọlájọrin ló kọ mi. Ṣáájú ẹgbọ́n àkókò tí ń bẹ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn adarí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà béèrè fún àtúngbéyẹ̀wò lórí ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin náírà tó jẹ́ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù nílẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú àkọọ̀dù béèrè fún ìkọ̀wé fipò lẹ̀ alága àjọ EFCC. Nílẹ̀ òkèrè orílẹ̀-èdè Saudi Arabia, ilẹ̀ Turkey, orílẹ̀-èdè Pakistan ni wọ́n ti buwọ́lu ìwé àdéhùn láti pèsè ètò ààbò. Ìròyìn náà rèé lọ́rìn kẹnẹwẹ́. Ẹgbẹ́ àwọn adarí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ké pàjáde lórí ọ̀rọ̀ ijó àjòyẹ̀yìn tí ń dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé ńlẹ̀ yìí léè tí ń dojúkọ àwọn òṣìṣẹ́. Wọ́n ní ọ̀wọ́n gógó tó gorí ọjà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ẹ mọ́ ìpeléke àìsí ìrọ̀rùn fún ti ìgbé ayé ó náà ní ti ń ṣokùnfà gbogbo ijó àjòyẹ̀yìn àti ìpèníjà tí ń dojúkọ iye owó tí wọ́n ń pa gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀wọ́n ni wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ lónìí níbi ìpàdé kan tí wọ́n gbé kalẹ̀ léè tí wọ́n pè ní ìpàdé ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé nílùú Benin Kebbi ní ìpínlẹ̀ Kebbi, níbi tí a ti gbé rí àgbáríjọpọ̀ àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n sì ń ṣe àjọyọ̀ ayẹyẹ ọdún kejìdínláàádọ́rùn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ti akọ́ṣẹ́mọṣẹ́ TUC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpàdé ọ̀wọ́n ni wọ́n pe àkọlé rẹ̀ ní ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ ó yẹ kí wọ́n ṣiṣẹ́ níbi tó tọ́ àti ibi tó wuyì tí ó mọ ọ̀nà láti jẹ́ kí ìrọ̀rùn ó lè dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé kí lè fa àǹfààní fún àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Ibẹ̀ ńlá ti gbé rí àgbáríjọpọ̀ adarí àwọn òṣìṣẹ́ ìjọba, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, àwọn olùgbanisíṣẹ́, ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí ó mọ àwọn tí ń pè fún ìdàgbàsókè láwùjọ àti aṣojú ilé ẹjọ́ tí mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà léyìí tí wọ́n gbé kalẹ̀ láti jíròrò lórí ọ̀nà àti lè jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà àti ipò tí ẹ̀tọ́ wọn ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kópa níbi ìpàdé náà ni wọ́n ṣe àgbéyẹ̀wò lórí iye owó tí ń wọ ilé fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan àti eléyìí tó ní ṣe pẹ̀lú ti ẹ̀ka àwọn iléeṣẹ́ aládàáni nílẹ̀ Nàìjíríà. Wọ́n wá gbé sí ipò ìpeléke tí ń dé bá ọ̀pọ̀lọpọ̀ owó ọjà nílẹ̀ yìí tó ẹ mọ́ iye ààbò tí ń bẹ lórí ibi táwọn òṣìṣẹ́ ti ń ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tó dẹnu kọlẹ̀ nílẹ̀ yìí àti àìsí ààbò lórí àwọn òṣìṣẹ́ wa. Ní báyìí nígbà tí ó mọ sọ̀rọ̀ lórúkọ ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà Joe Ajaero, ẹni tó jẹ́ igbákejì ààrẹ àpapọ̀ wọn Adéwálé Adéyanjú tọ́pọ̀ èèyàn mọ̀ sí Amba, òun náà ló ti ṣe àpèjúwe iye owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń gbà ní ilẹ̀ yìí gẹ́gẹ́ bí ìṣòro kan gbòógì tí ń dojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọgbà bẹ́ẹ̀ àjọ tí ń mójútó ètò ìsìnlúùlù nílẹ̀ yìí NYSC ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìròyìn kan léè tó ní ṣe pẹ̀lú ìròyìn ìtanilólobó tí ń bẹ lórí ìtàkùn ayélujára wípé àjọ ọ̀hún náà ni wọ́n ti ṣí fèrèsé kan kalẹ̀
fún ti àwọn àgùnbánirọ̀ tí wọ́n bá pinnu láti kúrò níbi tí wọ́n pín wọn sí lójúnà àti lè kọjá lọ sí ìpínlẹ̀ míì tàbí agbègbè míì. wọ́n ní èyí gan náà ni wọ́n rí lónìí gẹ́gẹ́ bí n ti ń bẹ lórí ìtàkùn X tí wọ́n sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ayédèrú tí ò fẹsẹ̀ múlẹ̀. ìròyìn ayédèrú ọ̀wọ́n wọ́n ló gẹ́gẹ́ bí ọ̀nà àti lu àwọn àgùnbánirọ̀ ní jìbìtì. bẹ́ẹ̀ ni wọ́n ní ó ti pe àkíyèsí àjọ ọ̀wọ́n sí ìtanilólobó oníwàràǹṣeṣà wípé ṣe ni wọ́n ní kí wọ́n máa pín àwọn akẹ́kọ̀ọ́ léè tó túmọ̀ sí pé gbogbo àwọn tí wọ́n bá pinnu láti kúrò níbi tí wọ́n bá pín wọn sí òun ni kí wọ́n lọ rèé fowókọ kalẹ̀ nítorí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà tó wà lẹ́ka ètò ààbò ìlera àti ohun tó ń dojúkọ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. àjọ ọ̀hún ti wá rọ àwọn àgùnbánirọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá wù láti kúrò níbi tó wà tó sì ní nǹkan tó lè fìdí múlẹ̀ lórí rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ṣe kókó bóyá ó ń dojúkọ nǹkan tàbí méjì kó gbìyànjú àti kọjá lọ sí ojú òpó àjọ ọ̀hún tàbí láti lọ rè bá àwọn ìgbìmọ̀ aláṣẹ tí mójútó àjọ náà lójúnà àti kéde àwílé fún ti ìkókó ní ibi tí wọ́n bá pín sí. wọ́n ní àmọ́ eléyìí tí ń bẹ lórí ìtàkùn ayélujára ní kí àwọn ọmọ àgùnbánirọ̀ náà kí wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí. àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ni wọ́n ti dóòlà ẹ̀mí àwọn afurasí mẹ́rin nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ó wáyé ní pópónà márosẹ̀ ìlú Èkó sílùú Benin. àwọn afurasí ọ̀hún ní àgbáríjọpọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ fìjìláńtì àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n dóòlà ẹ̀mí wọn. ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà Eno Ikoedem nínú àtẹ̀jáde kan tó yọ̀ǹda ó ní àwọn ọlọ́pàá ní wọ́n ti wọ́ gba ìtanilólobó kan wípé ọ̀gọ̀rọ̀ àwọn géńdé ọlọ́mọkùnrin kan léè tí òǹkà wọn tó bíi mẹ́ta náà ni wọ́n wọ aṣọ ikọ̀ fìjìláńtì tí wọ́n sì bẹ̀rẹ̀ kí ní kó igi dínà pópónà Ugbó Ọkùn léè tí ń bẹ ní pópónà márosẹ̀ Èkó sílùú Benin níbi tí wọ́n ti gbé já ewé àti igi sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì ń dá àwọn ọlọ́kọ̀ dúró lójúnà àti lè jí àwọn èèyàn wọ inú igbó. ó ní kété tí àwọn tí wọ́n gba ìtanilólobó yìí náà ni wọ́n wí fún àwọn àgọ́ ọlọ́pàá tí ń bẹ ní agbègbè Ọ̀kadà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní wàràǹṣeṣà. ìgbìyànjú wọn òun ló jẹ́ kí wọ́n lè dóòlà ẹ̀mí àwọn afurasí ọ̀hún. àkójọpọ̀ ìròyìn ó lẹ̀ ń tẹ́tí sí láti iléeṣẹ́ rédíò Yewa Frontier 102.9 FM. nígbà bá padà dé lábala ìkejì ìròyìn ọ̀hún ó ń láti fi ìròyìn ilẹ̀ òkèrè tó ń létí ẹ má yí kó ń bẹ̀ à ń padà bọ̀ láìpẹ́. olùdé létí ń tètè wéré ń wéré. gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àwọn àjọ elétò ìdìbò ìpolongo ìbò sípò ààrẹ àtìlẹ́gbìmọ̀ aṣòfin àgbà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 19 oṣù kẹjọ nígbà tí ti ipò gómìnà àti àwọn ẹlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 9 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí. sẹ́gbẹ́ òṣèlú ńlẹ̀ yín ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tàbí olùdíje dupò tí ń wá àtìlẹ́yìn ọ̀gọ̀rọ̀ àwọn olùdìbò jákèjádò ilẹ̀ Yewa àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀ ìdágunlá kan ò sí fún yín. ìkànnì Yewa Frontier FM gẹ́gẹ́ ní iléeṣẹ́ ọ̀jìmì tó tó gbangba sùn lọ́yẹ̀ láti bá yín polongo ẹ̀. ẹgbẹ́ ànálẹ̀ ìpolongo òṣèlú yín wá ẹ jẹ́ kí a bá yín gbé ìwọ́de ìpolongo sórí àtẹ́gùn. ẹ wá fún ìtàkùrọ̀sọ kíka ètò yín nínú àwọn ìròyìn wa wíwá fún ìfọ̀rọ̀wẹ́nuwò lórí rédíò ṣíṣe nígbọ̀wọ́ ètò òṣèlú àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè jẹ́ kí ara yóò mọ̀ yín. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé 0911 0000 118 0911 0000 118 Yewa Frontier 102.9 FM ohùn Yewa. ẹ káàbọ̀ padà ǹjẹ́ láti gbọ́ wa káàkiri gbogbo àgbáyé ẹ lè bá a dọ̀rẹ̀ lójú òpó abẹ́ndọ̀rẹ̀ Facebook wa nípa títẹ̀ Yewa Frontier 102.9 FM Ìlaró fún àwílé tàbí ìtanilólobó lórí èyíkéyìí ìròyìn ẹ kàn sí a lórí ìtàkùn X wa tàbí kẹ́ ẹ pè àwọn nọ́mbà yìí 0911 0 140. ìyókù ìròyìn náà rèé ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n ti pè fún ìkọ̀wé fipòlẹ̀ alága àjọ tí ń gbógun ti ìwà jẹgúdújẹrá nílẹ̀ Nàìjíríà EFCC Ọlá Olúkóyèdé látàrí awuyewuye tí ń jẹyọ nípa ìgbésẹ̀ àjọ ọ̀hún láti gbé ẹsẹ̀ lé
àsùnwọ̀n kótó ìfowópamọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n kéde eléyìí níbi ìpàdé àwọn oníròyìn tí wọ́n gbé kalẹ̀ nílùú Àbújá lónìí, níbi tí alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún olóyè Maxwell Igbuedem tó ti gbé sọ wípé ìgbésẹ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ náà òun ló wáyé lásìkò tó tọ́, bẹ́ẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ọ̀nà àti lè dáàbò bo ètò ìjọba àwarawa nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ni wọn ò ní ìgboyà mọ́ nínú àìpò adarí àwọn àjọ EFCC léè tó yẹ pé àjọ ọ̀hún náà ni wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀nà àti lè máa fárí apá kan fìkànlẹ̀ ṣáájú ètò ìdìbò sípò gómìnà tí ó gbìnàyà lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Igbuedem ó ti wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀, ó ní Olúkóyèdé òun ló yẹ kó lọ rèé kọ ìwé fipò lẹ̀ ní wàràǹṣeṣà nítorí pé ó ti wu ìwà ẹ̀tọ́ lábẹ́ àjọ ọ̀hún. Ó tún ṣe ní àfikún wípé bí àjọ EFCC alága wọn bí ó bá kùnà láti kọ ìwé fipò lẹ̀, ààrẹ Bọ́lá Tinubu ológbòdò yọ kúrò lórí oyè bẹ́ẹ̀ ní yọ jìgá káwọn aráàlú kan bá lè ní ìgbàgbọ́ lórí àjọ náà. Olóyè àgbà ní ààrẹ Ọládọ̀tun Azan òun ló ti bẹnu àtẹ́lu ìpinnu àjọ tí ń gbógun ti ìwà jẹgújẹrá ńlẹ̀ yìí EFCC láti gbé àgádágodo sẹ́nu àsùnwọ̀n kótó ìfowópamọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ti wá sí àpèjúwe irú ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí tí ò tọ̀nà tó nígbà tí ń tàkú ọ̀rọ̀ sọ pẹ̀lú àwọn oníròyìn lórí ètò òwúrọ̀ lọ́jọ́ lónìí tí ń ṣe ọjọ́ Ẹtì ní ìkànnì Yewa Frontier 102.9 FM. Ibẹ̀ ni olóyè ọ̀hún ti gbé sọ pé àjọ EFCC náà ni wọ́n gbọ́dọ̀ kọ́ gba àṣẹ láti ọ̀dọ̀ ilé ẹjọ́ kó tó di pé wọ́n máa gbé èyíkéyìí ìgbésẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Azan ó ní àjọ EFCC náà ni wọ́n tún gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ìwádìí wọn dáadáa kó tó di pé wọ́n máa gbé àgádágodo sórí àsùnwọ̀n ìjọba kan léè tó jẹ́ pé ó jẹ́ àsùnwọ̀n ìjọba fún ti eléyìí tí wọ́n fi ń gba owó tí ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ó ní kì í ṣe ti ẹnìkan tàbí bóyá ẹnìkan ló lọ́ọ́ rẹ̀ ṣe àgbékalẹ̀ àsùnwọ̀n yìí. Ó ní ìjọba ńlónìí, ó ní àmọ́ ṣe ló yẹ kí wọ́n tẹ̀lé ìlànà tó tọ́ kó tó di pé àwọn máa kéde ẹ̀sùn wọn. Ó ní ìgbìyànjú wọn ló fi hàn wípé wọ́n ti ń gbẹ̀yìn bẹ́gbọ́jẹ́ tako ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀wẹ̀, ó ti wá kéde ìgboyà lórí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ó ti wá rọ àwọn èèyàn wípé ká máa tẹ̀lé ìlànà tó tọ́ ní gbogbo èyíkéyìí tí wọ́n bá fẹ́ ṣe lórí àléfà. Ìròyìn ilẹ̀ òkèrè, ọmọọba ilẹ̀ Saudi Arabia àti ààrẹ orílẹ̀-èdè Turkey tí ó mọ́ olótú ìjọba ilẹ̀ Pakistan ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jọ buwọ́ lu ìwé àdéhùn láti pèsè ètò ààbò ní ìlú Mecca. Wọ́n ní eléyìí gangan ẹni wọ́n sọ pé èyíkéyìí àkọlù tó bá wáyé látọwọ́ àwọn agbésùmọ̀mí tako ẹnikẹ́ni nínú àwọn ọmọ orílẹ̀-èdè tó bá wá láti agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí ń làwọn mọ̀ rí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ àkọlù tako gbogbo àwọn èèyàn. Ní báyìí ìwé àdéhùn náà ó ní yóò jẹ́ kí ètò ààbò kó nípọn kó lè fìdí múlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta léè tó jẹ́ orílẹ̀-èdè tó tóbi jù tí a ti gbé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ẹlẹ́sìn mùsùlùmí ní gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìfikùnlukù àti ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjì ní ilẹ̀ Saudi Arabia torúkọ rẹ̀ ń jẹ́ Rekimel. Ó ní ìwé tí wọ́n jọ buwọ́lù yìí àti àtúntò tuntun lẹ́ka ètò ààbò yìí ni yóò wáyé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí yóò sì ní ṣe pẹ̀lú ọ̀nà àti lè gbé ìgbésẹ̀ tó tọ́. Ó ní kì í ṣe ọ̀nà àti lè dá ìfòyà kalẹ̀ lẹ́ka àjọ ọmọ ológun tàbí láti máa fi dún ìkòkò. Ó dáa bá a bá bọ́jú tá a bọ́ mú tán àgbọ̀nsalẹ̀ lápadà wàá darí ẹ̀ sí àkójọpọ̀ ìròyìn wa tàṣálẹ̀ òní kò ní ju báyìí lọ, àmọ́ ká tó máa lọ àwọn kókó amẹ́nubàrí lẹ́ẹ̀kan sí i. Nínú ìròyìn ọ̀hún ó ní láti fi tó létí pé
àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè nàìjíríà NLC àti ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ TUC ni wọ́n ti ké pàjáde lórí ìpèníjà ijó àjòrẹ́yìn tí ń dojúkọ àwọn òṣìṣẹ́. wọ́n ní ọ̀wọ́n gógó tí ń gorí ọjà àti àìsí ìrọ̀rùn lórí ìgbé ayé wọn ohun gangan náà ní ìṣòro kan gbòógì tí ń dojúkọ àwọn òṣìṣẹ́ nílẹ̀ nàìjíríà. ẹgbẹ́ òṣèlú accord ni wọ́n ti ké sí ẹni tó jẹ́ alága fún àjọ EFCC ọlá olùkóyèdè láti kọ̀wé fipò lẹ̀ ní wàràǹṣeṣà látàrí awuyewuye tó jẹyọ nítorí gbígbé ẹsẹ̀ lé kótó àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. lákòótán tó jẹ́ ìròyìn ilẹ̀ òkèrè ẹgbọ́ wípé ọmọọba ilẹ̀ Saudi Arabia ààrẹ orílẹ̀-èdè Turkey àti olótù ìjọba ilẹ̀ Pakistan ni wọ́n ti jọ buwọ́lu ìwé àdéhùn láti pèsè ètò ààbò tí ó nípọn ní agbègbè Mecca. bẹ́ẹ̀ ni ẹ sọ pé èyíkéyìí àkọlù tí wọ́n bá ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lòdù gẹ́gẹ́ bí àkọlù tí wọ́n ṣe sí gbogbo wọn. lẹ́yìn mọ̀ọ́dé ìpéǹpéjú ńlá láfìlà Peter Ọláníyan ni olótù ìròyìn ọ̀hún Olúwaṣeun Ọlájọrin ló kà sí ti ìgbọ́yín tí mo sì kí n pé ẹ kúrọ̀lẹ́ o àsìkò dédé àsìkò yìí. tiwantiwa ní kájọjọ gbọ̀ngbọ̀n rédíò tiwa nílùú Ìlọrin àti ṣoríire. Yewa Frontier 102.9 FM làbàbọ̀. Eré ìdárayá ìròyìn lédèlédè nílé iṣẹ́ wa àti ṣíwájú náà àti ṣoríire. Yewa Frontier 102.9 FM làbàbọ̀. Ẹ má yí kúrò níbẹ̀ o, mo ní ẹ má yí kúrò níbẹ̀ o. Oríṣiríṣi ètò láti là kalẹ̀ fún ìgbádùn gbogbo wa àti ṣíwájú náà àti ṣoríire. Yewa Frontier 102.9 FM òwú Yewa. It's Maestro on the beat, baby. Bẹ́ẹ̀ bá yẹ lẹ́ẹ̀dá òkúrúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó lè kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́lẹ́ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Èmi jáyé orí mi adé orí ọ̀gbìn. Kìdá ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Kì má dá ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀gbìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀gbìn.